ẹyin tèmi ẹ káàárọ̀ a dẹ̀ kú bó ṣe ń lọ ìní lọ́jọ́ ajé ajé máa gbé wa gbogbo alámárajì jẹun lágbára ọlọ́run mo kọ́ sáré fẹ́ ṣe ọ́díò yìí ni ṣe mọ̀ pé mi ò ṣe ṣáàtì lọ́jọ́ lásán ṣùgbọ́n mo fẹ́ ṣe eléyìí ǹjẹ́ káwọn èèyàn gbọ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa Olamide Suleiman. Olamide Suleiman jẹ́ ẹni tí mo láìkì gan ni gbogbo ẹni tẹ́ bá ń wo fídíò bá ṣe ìwọ ilé tí mo ṣe lánàá tí mi ti wà mọ̀ pé ó máa fọ́ gbogbo ẹ̀ lójú báyìí ẹ rí pé mo ń sọ́pọ́ọ̀tì ẹ̀ ni pé mo dẹ̀ déédéé ń sọ́pọ́ọ̀tì ẹ̀ mo rí mọ̀ pé ọmọ tí ó ti fèsì àwọn nǹkan tó pọ̀ láyé ni níwọ̀nba ọjọ́ orí ẹ̀ yẹn ojú ẹ̀ náà ti rí ojú ẹ̀ náà ti rí ẹ mọ̀ ìgbà tí mo ti ń sọ̀rọ̀ nípa ẹ lọ máa wo fídíò mi mo ti ṣe fídíò nípa Olamide dáadáa ìdẹ̀ gbólọ́wọ́ ẹ̀ mi ì mọ̀ ń rí bọ̀ mọ̀ ń wo pé ọmọ tó wá jọ́ ọmọ èèyàn náà nǹkan tí èèyàn bá ṣe fọ́mọ èèyàn ọmọlọ́mọ làwọn èèyàn míì máa ṣe fọ́mọ èèyàn bìlíìfù tèmi nìyẹn òun lẹ máa fi rí pé wá ti jẹ́ nǹkan ọmọ mo máa kára màá sì kì í mọ̀ torí èèyàn ẹni tó bá ti bímọ lẹ̀ o gbọ́dọ̀ máa ṣe dáadáa fọ́mọlọ́mọ náà gbogbo ibi táwọn ọmọ ẹ náà bá dé wọ́n ara àánú kò sọ́gbọ́n. Mo wá wo fídíò tí Olamide ṣe ní àná àánú ṣe mí àánú ẹ máa ṣe mí Olamide o àánú ẹ ṣe mí tèmi ṣe Ọlọ́run ṣe mímọ̀ ẹ ṣe ẹni Olamide ṣe mímọ̀ ṣe ẹni láti ọjọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ gbogbo àwọn tó ti bú ẹ tẹ́lẹ̀ gan gbogbo wọn sọ́pọ́ọ̀tì ẹ lórí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí àìtẹ́lẹ̀ mo ti sọ̀rọ̀ sí wọn fídíò tí mo dápẹ́ o ti sọ̀rọ̀ yìí ni fídíò yẹn mi tiẹ̀ ní pé jáde rárá dápẹ́ o ti sọ bó ti ṣe fídíò yìí ni kí ni problem ẹ Olamide kí ló ń ṣe ẹ ná gbogbo ẹni tí wàá sọ́pọ́ọ̀tì ẹ sóun yẹn ló wá ń fún ẹ ní agbára láti lè jáde máa sọ sí àwọn tó lè bí ẹ rọ́mọ ibù tí mo ṣe wọ̀ ẹ́ tí mo ṣe dàgbà yìí ẹni tó bá jù mí lọ tó bá tiẹ̀ bú mi tí bá tiẹ̀ máa da lóhùn ó nídìí pé tí máa fi da lóhùn torí wọ́n kọ́ èmi nílé mo dẹ̀ gbẹ́kọ̀ wọ́n kọ́ èmi nílé mo dẹ̀ gbẹ́ẹ̀kọ́ ìwo Olamide yóò ní ẹ̀kọ́ ilé wọ́n dẹ̀ tá láti kọ́ ẹ níta ò tún gbọ́ gbogbo ẹni tó bá jáde tó ní bó ṣe ń ṣe fún bó ṣe bó ọ̀rọ̀ tó sọ ní àná yẹn ipò da onítọ̀hún ló fẹ́ ba yí ẹ̀ jẹ́ wo ó dèèyàn mélòó tó ṣe ṣáríìtì ló wá ṣe lọ́ọ̀láì ni àbó wá bú èébú jẹ́ ká mọ̀ Olamide jẹ́ ká mọ̀ ṣe ṣáríìtì ló wá ṣe ni àbó wá bú èébú torí mi rí ẹgbẹ́ ẹ tó jáde gbogbo àwọn tó ṣáríìtì bíi tiẹ̀ lórí yọmí ó ṣe ọjọ́ ọdún kan bíi láṣìá tó sọ̀rọ̀ sí olóyè Sunday Igbowó gbogbo búlọ́gà ló bú orí yọmí ò máa ṣe torí ẹ̀ bọ́ta wá bú èébú ó jáde lọ́jọ́ kejì ó dẹ̀ sọ nǹkan tẹ́ pé ó dùn mọ́ gbogbo wa nínú ìwọ wá jáde ìwọ irú ẹ Olamide ó ní ìgboyà láti sọ sáwọn tó lè bí ẹ lọ́mọ ìyẹn tiẹ̀ tún kọ́ ó tún fi èébú ara bú àgbàlagbà ó ní ẹnu èèyàn kan ń rùn ìwọ òwò nǹkan tó ṣẹlẹ̀ sí ẹlẹ́yìn ni Olamide àbí ọpọlọ ẹ ti dàrú Olamide kó wo ẹ̀yìn kó wo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ back years ago ó ń sọ pé ẹnu èèyàn kan ń rùn tó bá sọ ẹnu wọn ń rùn àbí ọpọlọ orí ẹ ò pé o ó dàbí pé ò ní ọpọlọ Olamide mọ ẹnu mi gbà á láti sọ fún ẹ because tó bá máa fi ju ọmọ mi lọ kò lè ju ọdún mẹ́ta lọ tó bá dáyé bímọ mo bí ẹ lọmọ dáadáa dápé èèyàn bímọ ní age of 18 years or 70 years máa bí ẹ lọmọ kì í ṣe tẹnu bó ṣe wẹ you are just 28 years. Ó wá sọ̀rọ̀ sí pé èèyàn kan bí ọmọ kan bàbá kan Olamide ó dẹ̀ fẹ́ ru ẹrù yìí ó dẹ̀ fẹ́ sọ ẹrù tó ru ó dẹ̀ fẹ́ sọ ó lọ sọ táwọn àgbàlagbà àwọn èèyàn dẹ̀ ń sọ fún ẹ pé stop the chat ó dá wọn lóhùn ìyá ọlá tó ń gbèsè ẹlẹ́yìn ṣé wọn ò rí ṣáàtì tó ṣe yìí bó ti pọ̀ jù gbogbo ayé gbèjẹ ṣé wọn fẹ́ dọlọ́hun ni àwọn tí ò mọ̀ ẹ́ rí wọ́n gbèjà ẹ gbogbo ayé ń ṣépè fáwọn pípù yìí èmi gan wà náà tó bú wọn
sibe sibe na ko jo e loju o wa wo pe ha o ti ro ni leyin ke en so fun e o mo bi ori Facebook se ma work ma jo lo ba e to ba ya to ba koju si Olamide to ba koju si emi oni gbe iwo de ni to ni to tete ibukun are lo n puyan pe nu yan kon run se o le ti ja fọlọrun ja ko fe na o fowo un wenu e first le won ni se o le ti ja fọlọrun ja ni Olamide o wa so pe nu awon kon run ni si e abi won mo yi o te mo ko to nse mo ni se sharing to nse ti wa o ti wa bu e loju abowo to n ribe ti wa je ki o ko go wa te je ko ni arojile mo awon to pori e o pe se won paro bayi sori e pe bayi Olamide o lanu ori e o n so fun yan pe enu e run Olamide o n so fun yan pe won bi mo wo awon bo se bu awon woman yen to ti wa awon eyan mi ba bu oko to si e ati pe gan na ti gbeje already se iwo lo lo so fun iru emi nisi se o so mi pe elif ka mi bu kola o jade o e ba mi soro se o so fun mi ri ni o ba mi soro ri ni abi iru awon eyan to jade to n bu awon people to ka te gbo pe won te fe bi se won fi n bara won ja laarin ara won ni sibe sibe na lori ore won jade won si bu won ki lo fe gba ki lo fe da Olamide se o fe do Olorun ni gulegule e ti n po ju igberaga e ti n po ju gulegule e ti n po ju mi ro po de ni iya to le jade to le be soro pe ye on we Facebook omo mi a ma share dada bayi ni online ni mi ti e le ni omo to ma share like ori mi oni bu omo mi won le ever bu agbalagba laye oro mi o gbodo bu agbalagba laye omo mi o gbodo bu agbalagba laye omo ti mo bi ninu a duro a ma bu agbalagba ki lo ma lohun je yo ki agbalagba e ko bu gan ko bu ye ko bu wa be o ni lati de wa le wa so fun mi emi ni ma da eniyan lohun ma de so fun mo ni pe ma da lohun o gbo mo sai so ma so fun mi emi anti e lo lo loro omo mi o le woju agbalagba o wa duro so online tori po ti pa awon eyan o support e ene wa dupa kere o di ojojo wa senu bolobolo o so nyama nyama Olamide o wa bu won ara won run eyin won run gbogbo ara won run won ah oh my god ibi bo se n bale aye e lo yi ko dumo mi nu rara ma so fun e ko da rara ko da apa ki eyan te ni ko bu en ti yin ka fi won le agbalagba sagbalagba ni ọmọ dẹ búra wọn wọn tún parí ẹ ṣé orí ọ̀rọ̀ facebook tí wọ́n gbé tó ń dùn ẹ tó fún ẹ lágbára láti máa sọ̀rọ̀ sí woman yìí fáwọn pípù yìí ọ̀rọ̀ ọjọ́ orí facebook ò ṣe gbẹ́kẹ̀lé ó lè dọ̀la nísìn kan tún ṣọ̀rẹ́ kó máa fàbọ̀ sí ẹ lórí tó bẹ̀ mi ń dá sí ọ̀rọ̀ ọjà online mi ò lè dá sí láìlẹ̀ because ó máa ń yí ni tó bá yá bá báyàn kọjà lẹ́nu wọ́n á tún yí sẹ́gbẹ́ kejì so bo se nlo lati ojo ti facebook ti de laye ni so wa ni mo pe gbeyan ti wa leyin se ko wa ti jomo mi ni ta gbeyan ti wa leyin ko te down ko te ko te bi pe o gbo igbe lo wa se wa mura lo se wa gbe photo won sibe lo be wa nbu won enu eyan kan iyan lo te bi mi nu enu eyan kan run se o to si e Olamide ko ma so pe eyan enu eyan kan run awon eyan ma te pe gbagbe nkan o Olamide igbagbe ma se e o igbagbe se e gan o ko ye ko te lenu ma buyan laye owe o ye ko ma fi ko mo se pe o bo je mi ni mo ba jade lana yen I tell you e se o gbogbo en te gbeja mi e se mo dupe o yi ko te ko ma wo ko ma pa omo lomo yi e ro omo yi ni ya iri ko to se ni o de bọ́tọ̀ o tún ṣe àdúrà fún wọn ní ògẹ́ tó bu ẹ̀gẹ́ rú àwọn ìyá ní ìyá àti búkì gèsè yẹn nígbà tó bá sọ bẹ́ẹ̀ fún wọn gan tó tún adúpẹ́ o gbogbo ẹ̀ tẹ̀dẹ̀ pẹ̀jà mi kò dúpẹ́ lọ́wọ́ everybody kò dúpẹ́ lọ́wọ́ wọn gan àwọn gan ara tì wọ́n tó bá máa jáde gan wọ́n lè wá máa ṣàdúrà fún ẹ̀ bí láyé ṣe wà nìyẹn ẹ má ṣe tó pé tó facebook kẹ wá máa wò pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ kí ló dé àwọn tó ń ti ẹ̀ lẹ́yìn ṣé wọn ò rí ẹ bá sọ̀rọ̀ ni mo dẹ̀ rí kọ́mẹ̀ntì mo ka kọ́mẹ̀ntì gbogbo àwọn
bo se ko gbogbo awon ton comment labe na ko stop Lamide stop the chat ko o gbo o bu agbalagba o bu agbalagba Olamide o te tun bu won lasan o tun fi ebu ara bu won enu won run to ba so enu won run bi igbe oni awon kon bi mo fun yan meta o tun sepe fun won ta ba wu e dada wa ma sepe fun ya to bi e lomo mo ti wo sura e ton ba wu e dada wa ma soro si ya to bi e lomo o neko se ro mo to ba ni eko ko si bi agbalagba se le ba so laye ko si bi agbalagba se le ba so laye olohun ba ngbo ko ni dahun olohun ba ngbo ko ni dahun ki agbalagba en dagba ko ma soro si ko ni dahun a ma wo pe wo e fi gbe se ju mi le fi yan e fi re mi je o nko to ye ko so ni ko te ko te jade wa so lana ti gbogbo aye ti gbe je emi kan lowo shati na mo emi lo mo ti jade fun e mo tu gbe bi du e pe kan ba mi wo ti lo sodo awon people yen o lati kilo tu fe ka se fun e to ba jo mo mi gomi de soju nkan ti mo se fun e mi le se fun mo mi ju wa ina lo mo gba awon yan wo omo e ti lo si kini onu mi ti edun pe a o te tu sibe na aye egun le o ro ko bo se ma ri lo ni lọ́rọ̀ to so ya won to yin ma tu jade ton ma tu so pe nkan to se o da o ipo lawon agbalagba ton ba ni opolo ataki en te le bu eyan ki lo kun e agbalagba sagbalagba ni pa re ni to so fun e pe nkan to se da Olamide awon yen lo fe ba ti eje o de nse se charity be lojo to ma soro gani omo yaya gambari yen se be ebi mo se be ko mo sare gade ti mo bere si bu omo yen pe o n fe bu ara bu e pe ko stop e ti nu bi mi so omo yen lai mo pe wo gogogon oni lowo ni abe shate na lojo e na stop wo gon ni lowo iwo lenu lati ma bu yan kan pelu yan kan run iwo Olamide ko tun se gbe lo bu agbalagba leyin gba tawon ye ti gbe je ko ma si ko to gbe eyan ma ni ri online yo awon to support e to ba support e ton fe rere fun e o ye kon wa sita kon won e gidi kon fun e won e gidi e wo ni se o wa ja lo online abo wa o wa se charity e wo lo nse nu egun o ko fe fi oro enu o fe fi ba o fe fi doro eru Olorun ti be to lo se won nikan lo nbu ni se won nikan lo ma nbu lo online ni o de ti awon to gbe je ki lu problem Olamide emi o si na awon to ma fo re lori omi o ra yo ri buruku ewo lo si gan papa ewo ni ranu gan papa ki lo n gbe to n gbin ki ni o gbe to n gbe Olamide ki ni problem e emi atawon people yen lowo shirt ti mo se ni 6 hours ago emi atan bibi o nse ore na bo mi o ni iko tin ba se fo mo mi fe ko mo lo mo ma se na fe le ni isi mi o le so re mo bi wo mo ri mo pe olete ni o se omo te yan pon na fe le mi le bi o le ri mi ki n da so re mo laye u rubbish wo ni yen kini problem aye o ga o e se eyin temi o dabo